èèyàn jàǹkàn èèyàn jàǹkàn èèyàn jàǹkàn èèyàn jàǹkàn òṣèré olórin pẹ̀lú sinimá èèyàn jàǹkàn pẹ̀lú àwọn èèyàn jàǹkàn jàǹkàn láwùjọ wa èèyàn jàǹkàn gbogbo tẹ́ fẹ́ mọ̀ nípa àwọn òṣèré èèyàn jàǹkàn ìkànnì YoNolly màlẹ́ ó ti rí èèyàn jàǹkàn bó ṣe ń kó sinimá pọ̀ tó ń do odidi èèyàn jàǹkàn kó tójú òṣèré ń rí lóko eré èèyàn jàǹkàn ọ̀rọ̀ olóṣèlú nílẹ̀ wa èèyàn jàǹkàn YoNolly TV lẹ́ ó ti máa wò ó èèyàn jàǹkàn èèyàn jàǹkàn èèyàn jàǹkàn èèyàn jàǹkàn èèyàn jàǹkàn òṣèré olórin pẹ̀lú sinimá èèyàn jàǹkàn pẹ̀lú àwọn èèyàn jàǹkàn jàǹkàn láwùjọ wa èèyàn jàǹkàn gbogbo tẹ́ fẹ́ mọ̀ nípa àwọn òṣèré èèyàn jàǹkàn ìkànnì YoNolly màlẹ́ ó ti rí èèyàn jàǹkàn bó ṣe ń kó sinimá pọ̀ tó ń do odidi èèyàn jàǹkàn. Hello guys, my name is Aisha Raji. I'm a Nollywood actress. We are here to surprise Uncle Ibrahim. Yeah, he has been a wonderful person in the movie industry. He's my boss. I wish him more life, more success. I wish him all his heart's desires. Enjoy your day, bro. All right, my name is DJ Kami, and I'm here for Ibrahim Chatta, a great man, a living legend. Ọmọ tí mi bá sinmi lẹ́nu mẹ́, Ọlọ́run inú mi ò lè dùn. Ibù kí n wà lókè òkun gan, màmá para ni. Ibrahim ọmọ Chatta, bàbá àgbàlagbà, ẹ wò ẹ ti pé 50 lẹ́nu. Màá wà ńbẹ̀ lọ́jọ́ tẹ́ bá fẹ́ ṣe 100 nínú owó nínú ọlá, àìkú baálẹ̀ ọ̀rọ̀. And mo wà pẹ̀lú TV station àwọn jàǹkànjàǹkàn, àwọn èèyàn jàǹkànjàǹkàn. Ọmọ mo kí gbogbo èèyàn jàǹkànjàǹkàn tó ń wò mí náà. Mo dẹ̀ kí àwọn èèyàn kéékèèké yóò ti rí kámi lórúkọ mi. èèyàn jàǹkàn èèyàn jàǹkàn èèyàn jàǹkàn èèyàn jàǹkàn. Orúkọ mi ni Esther Kalejaye, aya Eniola aka ọmọjọ Igbo. A wá síbi torí Ibrahim Chatta, èèyàn tèmi, ọkọ tèmi, ọ̀rẹ́ mi, you don tey. A wá síbi a wá ṣe that is surprise birthday to our own brother, our own lovely brother, so kind. In fact, the few period tèmi àti Ibrahim Chatta ti wà is a nice man to me. Àtijọ́ wà dáadáa time without number. Mi ò tẹ́lẹ̀ ká. In fact, he's the best. He's a nice guy. I wish you the best in life, in blessing, in everything nice, good. You are the best. Love you, Ibrahim Chatta. èèyàn jàǹkàn. A fẹ́ ṣe surprise birthday la fẹ́ ṣe fún. Inú mi dẹ̀ dùn láti wá sí ìbàyìí lẹ́nu. I'm so happy. Gbàtí ìjẹta gan ni mo gbọ́, mo mẹ́ọ̀nà pé ibi ìbàyìí lẹ́nu. Àjọ máa ṣe mẹ́, àjọ máa ṣe kí ni, àjọ máa ṣe surprise yẹn fún mi. So, lókè. Orúkọ tèmi ni Táíwò Akínwándé tí gbogbo èèyàn mọ̀ sí Yétúndé Wùmí. Ní èní ìyá inú mi dùn gan o torí pé mo bá Ibrahim Chatta mo ń bá yọ ibi ó pé 50 years ní èní. Tí mi bá sí bí báyìí ó máa dùn mí gan torí pé Ibrahim ẹni tí mo nífẹ̀ẹ́ sí ni torí pé ó jẹ́ ọmọ gidi. Mo dẹ̀ ń gba aládùúrà pé ní agbára Ọlọ́run èyí tó ṣe lọ́dún kò ní fi ṣàṣemọ́ lágbára Ọlọ́run. A ṣe 70, a ṣe 80, a ṣe 60, a ṣe jù bẹ́ẹ̀ lọ. Ibrahim ò ní dàgbàyà, ò dẹ̀ ní mọ́níṣọ́kù, ò ní dààmú lágbára Ọlọ́run ìràwé wa ní wọlé. Láti lẹ́yìn ọ̀lànà bí mọ̀mọ́ lọ́la láwùláwà lákùúwátà yìí lábìláì wà níjà. èèyàn jàǹkàn. Orúkọ mi ni Ìyọ̀lá ṣùgbọ́n mọ̀ sí olùdíje. Ẹ wo nítorí Ibrahim Chatta Ibrahim Chatta ó dé ìgbàdà èèyàn ní ìfẹ́ fún ní ìfọ̀kànbalẹ̀ ó ní tẹríba ó gbọ́ ọmọdé ṣe ó gbọ́gbà ṣe Ibrahim Chatta nítorí tẹ̀lé wá sílé a ṣe surprise party surprise birthday la ṣe fún Ibrahim Chatta bàbá àkàlù. Orúkọ tèmi ni Kíkẹ́ lọ́mọ Adéyẹmí. I'm an actress. Ó wá sí ìbàdàn láti wá bá Ibrahim Chatta wá ṣe birthday, surprise birthday fún lẹ́nìí. Ó pé 50th birthday lẹ́nìí. Fún wa bá ṣe
àjọ̀dún ẹ̀ èèyàn tó dáa Ibrahim Chatta ó jẹ́ ẹni tó dáa wọ́n kó èèyàn mọ́ra mo love simplicity wọn and he's a very humble man I love you so very much I love you so very much kọ́lọ̀ jẹ́ kó dàgbà fún dánù barika fún láwùjọ nìkan I love you so very much thank you for yourself. My name is Samuel Olorunshola, the MD CEO of Kosan Outfit International. We are here today to celebrate my Ibrahim Chatta role model, good actor. Èèyàn tí àwa ń wò bí àríkọ́ṣe ni wọ́n. Èèyàn tí mo respect wọn gan because Ibrahim Chatta wọ́n jẹ́ tó bá sọ ní industry wa lẹ́yìn is one of the best actors. So nǹkan tá a wá ṣe é báyìí nìyẹn. Orúkọ tèmi ni Saliu Gbọ́lágadé, wọ́n máa ń pè mí ní Ẹ̀bẹ̀dí tàbí Ògbólútẹ́. Orúkọ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ni. Èmi náà ń pè ní Alájà Bùkọ́lá Aisha aka Bukky Smart ọmọ tí a bí tó fọjá àwọn pọ̀. Àwa bí lẹ́nì nítorí Ibrahim Chatta Abíọ́dún láti wá celebrate ọjọ́ bí ẹ̀ láti wá ṣe surprise fún ọ̀rẹ́ wa èèyàn wa àbúrò wa ẹ̀gbọ́n wa ọ̀gá wa colleague wa because ó máa jẹ́ bákan nínú ayé ẹ̀ tó bá ti lè wà ní industry ọdún ẹ̀ la wà lẹ́nìí báyìí Alájà bíbó ni. Bó ṣe jẹ́ ni ẹ̀yin àgbàlẹ̀ ní bọ́ọ̀lù àṣẹ máa rí èní láti máa mọ̀ ó ya Ibrahim Chatta ló ṣe bẹ́ẹ̀dì láṣẹ ní bá ṣe máa ṣe lẹ́ni nìyẹn á tẹ́ ní láti máa bẹ̀ sí celebrate ẹ̀gbọ́n wa Ibrahim Chatta happy 50th birthday to you. Orúkọ mi ni Ganiyu Ahmed Alagba, mo wá síbi ayẹyẹ ọjọ́ bíi brọ́dà mi brọ́dà Ibrahim Abiodun Chatta ayẹyẹ ọjọ́ bíi 50 ọdún tó ń ṣe lórí ìpẹ́ mo bá wọn dúpẹ́ gan mo dẹ̀ bá wọn yọ̀ pé ọjọ́ ènìyàn ṣojú ẹ̀mí wọn. Good day everyone, my name is Balkis Omoumi. My name is Adewumi Adebayo. My name is Fumilayo Odusanya. We are here on behalf of our brother Ibrahim Chatta Ojoja. Happy birthday to you, sir. Long life and prosperity. In good health and wealth. We love you. More years to come. More years to come, sir. We love you so much from Albaika team. On behalf of Albaika team. Thank you so much. We love you. We love you. Hi everyone, my name is Olatunji. We are the one catering for the food for today at the surprise birthday party of Mr. Ibrahim Chatta. Wow, he's a very known person in the society and I really enjoying his film so much. My boss, I wish you long life and prosperity. More ages to celebrate in life. Ẹ ṣe gba ọdún láyé, ẹ ní mọ nínú sáré, ẹ ní mọ nínú àìsàn lágbára Ọlọ́run. Mo wish you long life gan. I'm so happy to be here. I'm so happy. Thank you. And iléeṣẹ́ èèyàn jàkọ̀jàkọ̀ ẹ ṣé gan adúpẹ́ o. Ẹ̀yin la ó máa bá, àwa lẹ ó máa ní. Thank you very much. Orúkọ tèmi ni Ṣọlá Gbókọ̀yí tí olùyàn pè ní surprise. Àwọn ṣe surprise birthday fún bọ̀dá wa, dádì wa, alálùbáríkà. Surprise birthday 50 years. Èèyàn gidi náà jẹ́ fún wa. Ìtọ́lá yìí deserve ká ṣe surprise birthday fún wọn. Mo gbàdúrà wípé wọ́n á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ẹ̀yin mọ́ tó ṣe 50 ló máa ṣe 60, 100, 120. Wọ́n á wẹ́pẹ́ fún wa. Lágbára tí Ọlọ́run àní fojú sunkún wọn. Wọ́n á jèrè àwọn ọmọ wọn. Wọ́n ní mo sáré àwọn ọmọ. Ẹ ti ṣe 50 lọ́dún yìí. Ẹ ṣe 60. Ẹ ṣe 70. Ẹ wá ní kú fún wa nítorí ògo lẹ jẹ́ fún wa nínú iṣẹ́ tíátà yìí. Ọ̀gá mi, ẹ ní kú báyìí o. Ẹ ní mo sáré ọmọ. Àní mo sáré yín. Àwọn ní mo sáré tèmi náà o. Èèyàn jàǹkàn. Ikú kì í pa kíre àrùkí ṣe kínu àwa méjèèjì ńlá pàdé ní surprise birthday Ibrahim Chatta tájà akílà ń gbó akílà ọdẹ òjìnlẹ̀ kan àwọn bàbá mi tún kọ̀ dísàlẹ̀ kòkò pé kí wọ́n ṣe ń bì lónìí pé surprise birthday Ibrahim Abiodun Chatta làwa ṣe ní báyìí lónìí orúkọ tèmi ni Ọlásùnkànmí Àkànní olóhùn iyọ̀ Ibrahim Chatta jẹ́ èèyàn pàtàkì tó ṣe wípé kò yẹ kí a má celebrate ẹ̀ ju bí òun gan ṣe fẹ́ lọ so ó wọ̀ tẹ̀ àwọn ọ̀rọ̀ ìyànjú àti àdúrà àwọn ó sì ṣiṣẹ́ nu live tèmi àti àwọn ọ̀dọ́ tó tún bọ̀ tán ti tún ṣàlàyé fún pé báyìí la ṣe fẹ́ gòkè báyìí lẹ ṣe máa ṣe mo wá gbà ládùúrà wípé ìgbà ọdún kan ní òjòjò níṣòwò kó má lè nájà kókó lára ọ̀tá lè ẹ̀mí yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ọlá àti àlàáfíà. Èèyàn jàǹkàn. Torí pé òní ni à ń ṣe àríyá ọjọ́ bíi Ibrahim Chatta bá mi Ojoja àlùbáríkà Ọmọ́tọ́lá Àjàdí òní ni ìdínú tínú mi fi ń dúpẹ́ bóyá mọ̀ pé 50 lọ́dún yìí Ọlọ́run èmi náà wà bẹ̀rẹ̀ ọkọ́ Ọlọ́run jẹ́ kémi náà pé 50 wọ́n pé Ibrahim sì dàbí 20 ni
ó dẹ̀ ti pé 50 kọ́lọ́hún mi máa pa kábùrú mọ́ ṣe kó sì má dẹni àná. Àmín, ó ṣe rí nù. nǹkan tí n bá lè sọ pa bàbá mi ni màá sọ pa Ibrahim Chatta because I do call him my father. So bàbá ni aṣíwájú ni èèyàn ni àbí kí n sọ wípé màláìkà kan tọ́lọ́hún á fàwọ̀ èèyàn bò lára ni. So bí Ibrahim ṣe jẹ́ ni Ibrahim yẹn jẹ́ kí inú yẹn bàjẹ́ ẹ máa dùn yẹn nù ni kì í jẹ́ kí ara níyàn ẹ máa dẹ̀yàn lára ni kì í jẹ́ kí yẹn sàárẹ̀ ẹ máa fún yẹn lálàáfíà ni gbogbo tẹ́ bá lè balara mọ́ ọmọ pátápátá ẹ balara Ibrahim torí pé Ibrahim fẹ́ dàbí ànábì ni ara mi tún yá sí. afọ fún yín o. èmi náà rún dànù fún yín. afọ fún yín o. mo rún tán fún yín. nítorí pé a rí yín pẹ̀lú àlùbáríkà Ọlọ́run wàláhì a sì dá gàrí nù. Ọlọ́run ó sì wọlé apẹ da gàrí nù Ọlọ́run ó fi rọ́pò èlùbọ́ fún yín. lágbára Ọlọ́run. ẹ mọ awo mi gbígbóná tẹ́ fi rò. àwọn pizza àti nǹkan mèremère tẹ́yìn náà ń jẹ Ọlọ́run kò ní dàwátì lágbára Ọlọ́run. àmì lágbára Ọlọ́run ṣàwámà tí yín náà ní dànù. ẹ̀gbọ́n inú yín ń dùn ó fàdùn kí ló ṣẹlẹ̀ gangan náà. èèyàn jankan. ikú ọjọ́ ni ní ẹ̀jìgbò mẹ́kun wọn wo ọ̀run oríta gé àwo lẹ̀ èyí ti ṣe lẹ́nu tó ń sọ ọkùnrin yìí náà lẹ́ni mímọ jẹ́ wọn náà níbi tó ti ń gbẹ́jẹ ní ẹ̀jìgbò mẹ́kun àwo lẹ̀ èmi àwọ alákùnrin ọ̀sà ìdí mo bẹ́ rúra níbi tó ń gbẹ́fà yín lẹ́yìn kékèké ìdí mo bọ́ gbọ́lọ́gbọ́ làbọ̀ níbi ìdí mo bẹ́ fọ̀nà pàtà níbi tó ń gbé fojú kó sùn lálẹ́ di ọ̀run èkìtì gbọ́ wọn dé nítorí tágbé bá jẹ́ àgbẹ̀ akọ́lù gbọ́ mẹ́jọ kálukọ̀ bá dì alukọ̀ akọ́lù gbọ́ mẹ́jọ ewúrẹ́ lọ sóde ìwárọ̀ ewúrẹ́ mọ̀rún wọn pé ewúrẹ́ sóde ìwárọ̀ fún àgùntàn bọ̀lọ̀dọ̀ lọ́lọ́ sóde ìwárọ̀ àgùntàn bọ̀lọ̀dọ̀ mọ̀rún wọn pàgùntàn bọ̀lọ̀dọ̀ sóde ìwárọ̀ ewúrẹ́ nìkan lọ́lọ́ sóde ìwárọ̀ ewúrẹ́ nìkan ló mọ̀rún wọn ó ní mo kí ní gbogbogbò ẹsẹ̀ ọkọ̀ ní bọ̀dà káwọ́ má délé ajá lọ ti jí mèrè bí sọ́ba balẹ̀ àpòrá mo ti lọ́nu tó ọ̀gá mi kárátà méjì mo fẹ́ ló pọ̀ tó ìmọ̀ kó máa pè mí èmi ò kì í fẹ́ jẹ́ o sọ́ọ́rí ẹlẹ́dìmọ̀ rẹ̀ tẹ́mi sí ọba tó mọ̀ mí dáadáa ni mo mọ̀ ìpín ọba yóò lè padà lẹ́yìn mi tó ìwọ máa ń dúró mi èmi ò kì í fẹ́ jà èmi ò kì í fẹ́ bínú tó ṣé mo kó lórí burúkú ìwọ máa ń wà báyìí fa ó mọ̀ pé tọ̀ àwọn tó máa ń wà á bẹ̀ wọ́n máa ń wò ẹ́ wọ́n máa ń wò pé kí ni wọ́n máa ń jẹ́ bẹ̀ ṣé wọ́n mọ̀ pé ìgbàlá tó máa ń wà á bẹ̀ ni ìgbàlá táwọn yìí àti máa ń sìn ni ọ̀dẹ̀dẹ̀ tí máa ń wà á bẹ̀ ni fa ọ̀dẹ̀dẹ̀ làwọn ìyá mi máa ń wà á bẹ̀ fa èmi ò kì í fẹ́ jà èmi ò kì í fẹ́ bínú bẹ̀ o ṣùgbọ́n bí àwa yìí ìwọ máa ń síjà owó ẹ̀ rẹ èmi náà máa ń bọ ọjà tó bá wà níbẹ̀ ìdè dùn ẹ̀yẹ ẹ̀lẹ̀ tán eléyìí máa rí ẹni ò ní kúrò ìnáwó ayé mi lórúkọ lè jẹ́ ilé ni òtẹ́ ẹsẹ̀ mẹ́rìndínlógún lọ́sọ̀ọ̀sẹ̀ pọ̀ náà eléyìí máa rí èmi ò bẹ̀rẹ̀ bínú èmi ò bẹ̀rẹ̀ jẹ́ kẹ́tẹ́kọ́ lórúkọ àgbáyé èdìgbò mẹ́kùn lórúkọ ọ̀run jẹ́ àwọn ìyá mi àgbàgbà méjèèjì wọ́n ń jẹ wọ́n láwọn ọ̀bá mi ṣe mọ́ wọ́n ní bẹ́ẹ̀ bàbá mi ṣe mọ́ ń kọ́ àwọn ayé lèmi máa ń ké àwọn ayé lèmi máa ń ké kọ́mà ẹ̀rọ ọ̀dọ́lájọ́ ọ̀dọ́kọ́nà rẹ̀ wà bí yóò fẹ́ mọ́ fún lè fẹ́ rí gbogbo àwọn pòdùsà lọ́wọ́ àbí ìbànújẹ́ òní dé báyìí ẹ kò ní sọ ìwúrúkú ẹ kò ní mọ̀sí ẹ wo díjítà ni wà ń bí ìtorí ọmọ tápà ni n kò fẹ́ mọ́ bó ṣe fẹ́ rí. èèyàn jankan. wájà náà. abẹnú bọ́ọ̀lì. ẹgbẹ́ bá wẹ̀rẹ̀ tó. òrí ọjà láìrù. ẹgbẹ́ bá wẹ̀rẹ̀ tó. òrí ọgbà láìjẹ́. ẹgbẹ́ bá wẹ̀rẹ̀ tó. òrí ọjà láìrù. ẹgbẹ́ bá wẹ̀rẹ̀ tó. òrí ọgbà láì. ìwọ lọ́wọ́ jèrè. ọmọ rẹ̀ ọdún yìí wọ lọ́wọ́ jèrè ọmọ ẹ̀. ẹni sàkóso ní ìbéèrè ọmọ ẹ o. ẹni tó ṣe yá ó yẹ kó jẹ gbádùn ìwọ lọ́wọ́ jèrè. àwọn ọdún ìwọ lọ́wọ́ jèrè ọmọ ẹ̀. òrẹ́ náà ìwọ lọ́wọ́ jèrè ọmọ ẹ̀.
jèrè ọmọ ẹ̀ ìwọ ló jèrè ọmọ ẹ̀ ẹni sẹ̀rú sí ní ìgbèrè ọmọ ẹ̀ o ẹni tó ṣe yá ó yẹ tó ṣe gbádùn òun ìwọ ló jèrè ọmọ ẹ̀. dáadáa ni torí pé àtijọ́ wà ń sẹ́yìn tí bá ní ká máa wò ó ti lọ bí 30 years èèyàn dáadáa ló jẹ́ sí wa kótó tí ó di pọ́n heart látijọ́ wà so ló ti ń hùwà dáadáa sí irú wa yìí so kótó di pé àtó tún heart so ẹ ó jẹ́ èèyàn dáadáa mo ti ṣe soundtrack kan fún tọ́ pé wọ́n ń lò gan mo sọ ń pa ìbò ṣe jẹ́ mi nǹkan ọmọ tí mo lè sọ ju pé èèyàn dáadáa náà ni. Àjàdí ooo àwọn olùwàwọ̀ sáńtà àgbàdo ọlọ́dà lọ́dà yóò bàbá ọlọ́dà lọ́dà yóò. Bàbá Amadu tí ń jẹ́ Mango ọmọ tágbà lẹ́pẹ́ ni. Ìyá mi bẹ́ẹ̀ dùn wọn ṣàkóso lẹ́nu. Ẹ̀dọ̀ wọn sábàtà. Ọ̀tọ́ kì í rò. Ọlọ́run ló ṣe yìí kì í ṣe yàn. Àdìbòrán màmá dá mi lọ́rùn. Ọlọ́run fi tọ́. Ọlọ́run tó lè fi tọ́ lọ́rùn nínú yàn. Torí ta ni ó tún wá sí bí èsì torí ọmọ mi Ibrahim torí ẹ̀ lọ́jà ká wà mí bí lónìí. Ọmọ yín. Bẹ́ẹ̀. Ọmọ yín. Ọ̀kan náà àwọn ọmọ tí mo bí nu kò jẹ́ jíyan. Ẹ sà Ibrahim fẹ́ ṣe 50 years golden jubilee ọmọ yín ṣé mo yín wo ìwé ẹ̀rí 70 something lẹ́yìn náà máa jẹun. Young guy là wà 175 là ń kó rock lọ báyìí. A ti gbà fún yín lóòótọ́ nítorí ọmọ yín ni kí wá ní nǹkan tẹ́ fẹ́ sọ nípa ọmọ yín tẹ́ fi láǹfààní àti wá. A wá lónìí láti wá yẹ̀ sí wọ́n máa kó náà tán ṣe gudugudu méje yàyà mẹ́fà ní ibi iṣẹ́ amóhùnmáwòrán yìí ọ̀kan nínú wọn lọ́jẹ́ ní àwọn tó ń ṣe tíátà kò sí àfàfọ́jú ló lóun ọmọ Ibrahim ẹni tó bá tún wá fọ́ lójú tí ọmọ Ibrahim ti gbó kọ rẹ̀ a gbọ́dọ̀ celebrate it's an icon. èèyàn jankan. I love you so much.
very best in life. I don't know what to say. That's the honest truth. I don't know what to say, but you know I love you and I adore you. Happy birthday! Happy birthday happy birthday for Ibrahim Chatta, ẹ̀gbọ́n tí a onínúure ọlọ́kànrin. I love you so much my brother. Mo lè gbàgbé rẹ títí ọjọ́ ayé. Alhaji Abiodun Ibrahim ọmọ tápà léhùn pé happy birthday. Happy birthday ọmọ Chatta ọ̀pẹ nílẹ̀ àgùn láyé tó wá. Ojú ẹni rọdún kì í ṣe mí mọ̀ ṣe oore ọ̀fẹ́ Ọlọ́run ni orí pé ọ̀pọ̀ ló ti kú ọ̀pọ̀ ló ti ṣègbé o a ò fi yọ̀ wọ́n a fi ń dúpẹ́ fọlọ́run ni Abiodun Ibrahim ọmọ Chatta òkú ọdún orí kádùn ó dẹkú ìyèdún o ìgbọ̀dún ọdún kan ló máa jẹ ìgbọ̀dún ọdún kan ní ẹ̀gbọ́n mi ọmọ Chatta pàdọ́ta ọdún ọmọ tápà lè ń pè happy birthday o. Happy birthday to you ọmọ Chatta tó pẹ́ nílẹ̀ àgùn láyé tó wá. mo bẹ̀ dúpẹ́ forí o Ibrahim Abiodun mi ọmọ Chatta òkú ọdún orí kádùn o àádọ́ta ọdún ló pé Ibrahim àtúwàsó Chatta àtúwàsó ọpẹ́ ló yẹ fọ́lọ́run ọba happy birthday to you o. ení èjì ẹ̀ta ẹ̀rin àrùn ẹ̀fà ẹ̀jẹ̀ ẹjọ́ títí tó fi dá àádọ́ta kì í ṣe mímọ̀ ọ́n ṣe oore ọ̀fẹ́ Ọlọ́run ọba ni Abiodun wíwà tó wà láyé o agbára rẹ̀ kọ́ oore ọ̀fẹ́ Ọlọ́run ọba ni torí pọ́pọ́ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu Abiodun ọwáyé re òwúwa re ó tún wá níbẹ̀rù Ọlọ́run ọba omi là níyọ̀ sí Abiodun mi látọdún tá a ti ń bára bọ̀ ìgbéraga ò sí lọ́rọ̀ rẹ ìbẹ̀rù Ọlọ́run ló fi ń so gbogbo ká ní lọ́wọ́ ká fọmọ ní kejì jẹ ìwà Abiodun ni ọ̀wá ní kú kó o tó kú o ò ní faragbàrú ẹ̀ ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe rẹ ṣe gbogbo tó ti ń dùn ti ń dán ọmọ aráyé ò ní fi kíkan sí bánsàmì àṣẹ Abiodun okun ọdún orí kádùn o Alhaji ilé yín yá tápàtápà ejinana bàbá Alhaji Abiodun òbí jáni o ọmọ tápà lè pè ọ̀tẹ̀tẹ̀ ọmọ fàárọ̀ dáná kulikuli olúbísí ọmọ ẹranko yáyo Ibrahim mi ọmọ Chatta ọmọ tápà tí ń kọ́lé ìgúnnu ọ̀tẹ̀rẹ́ ara lodò nílodò nílé o ọmọ àṣekú ńláńlá pẹ̀já nínú omi Abiodun àwọn sẹ́nu gbọ̀ngàn múdo lọ́yẹ̀ ẹ̀gọ́ Ibrahim tápà mọ́lùgúdú mọ́jọ́kọ́ sókè tó wọ ya lọ èrò tẹ̀ǹgbà ẹ̀wọ̀ ìwò gbogbo yànlẹ̀yànlẹ̀ tó bá yàn tápà lálẹ́ yóò sì sinmi agbájá Ibrahim ọmọ Chatta èmi tí mo yọ̀rẹ́ títí lọ́jọ́ ọjọ́ sí o tí mo yan tápà lálẹ́ ẹ̀ bá bi mí pé kí ni ń túbà nílé Abiodun mi irú ń túbà iyọ̀ ń túbà ata ń túbà tòmátì ń túbà lọ́jọ́ ọjọ́ sí o ṣé bí ìpàntoro tó lòun ní túbà nílé Abiodun ọ̀tẹ̀ tí àfọ́jú rẹ̀ rí mọ̀ bo ọ̀tẹ̀ tẹ́ ọmọ arígọ̀ bọ́mù yeye olúbísí ọmọ aláró ló lẹ́sìn Ibrahim ọmọ Chatta ọ̀ṣọ́ ẹ̀yìn mẹ́sìn níyì ọmọ ègbèje ìlẹ̀kẹ̀ bí mo bá lọ́wọ́ máa bá tápà lọ bí òun ò sí lọ́wọ́ máa padà ń bìrìbìrì Ibrahim ọmọ Chatta mo kí babaláwo ó rojú kókó àbí dákúndábọ̀ tí wọ́n ṣe ní ọ̀hún là dákúndábọ̀ fi ọmọ Chatta ọmọ aláìlú ọ̀yà ọmọ ojú rẹ̀ o.
kìsì òmìnira mi lúwo ìgbónúkú ní ìlànà ẹlẹ́sìn rẹ̀ àgbẹ̀lẹ̀mọ̀gbọ̀ ní ìtawọ̀ ẹlẹ́sìn rẹ̀ àrùn tí ìṣẹ̀lẹ̀ sí òkè mú àrùn tí ìṣẹ̀lẹ̀ sí òkè ẹ̀ta àtẹwọ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ sí ìṣẹ̀lẹ̀ ẹ̀kúnná ìyá dé mọ́ níṣòro ga ẹ̀gbọ́n oúnjẹ tó rẹ̀ àti ọdún ẹ̀ máa wọ̀ lúwọ̀ òní ẹ̀ máa bọ̀ àwa wá dé àti ọdún ẹ̀ máa wọ̀ lúwọ̀ òní ẹ̀ máa bọ̀ àwa láyé. Àwọn tákàlẹ̀ ìpínlẹ̀ èdè ọ̀yà ẹ̀ṣọ́ tákà ọmọ fún àmúṣelú àdúgbò àwọn kan ṣoṣo lábí ìtẹ̀ bàbá tí kọjá lórí èmi ìrù náà bí ìtàyẹ̀lẹ̀ ẹ̀mú tùmí gẹ́gẹ́ kí n bẹ̀rẹ̀ omi òkú tùmí sàṣà kí n bẹ̀rẹ̀ omi ọ̀sà tùmí gbọ́dọ̀ kí n bẹ̀rẹ̀ omi ògbọ́dọ̀ mi bí dàgbà bá ní òfé bù bóyá jò kó yẹ jẹ́ ọmọ olùrọ̀ bá ní òfé lò ọmọ tápàlẹ̀ ìpínlẹ̀ lẹ́dọ̀ ọ̀yẹ̀ ẹ̀ṣọ́ tápà ọmọ ọ̀gá ọmọ ẹni kú ní ọlọ́wà ẹ̀kọ́ kú ní ọlọ́wà ọlọ́wà ògbọ́dọ̀ lọ́kọ̀dọ̀ kó bẹ́ẹ̀ jẹ́ yóò sí gbọ́dọ̀ ọ̀rọ̀ lógun lórí ẹ̀dàgá àjàdí ọmọ tápàlẹ̀ ìpínlẹ̀ lẹ́dọ̀ ọ̀yẹ̀ wọ́n kó bẹ̀rẹ̀ àásí tùmí kẹ́kẹ́ kí n bẹ̀rẹ̀ omi rògún tùmí sàṣà kí n bẹ̀rẹ̀ omi rọ̀ṣà tùmí gbọ́dọ̀ kí n bẹ̀rẹ̀ omi rọ̀fọ́fọ́lé tápàlẹ̀ ìpínlẹ̀ lẹ́dọ̀ ọ̀yẹ̀ wọ́n kó bẹ̀rẹ̀ àásí ọjọ́ tó kó pẹ́tà bá kú wọ́n yẹ mọ́sùn tó wá lọ́wọ́ fọ́lọ́ yìí ojú tó wù sọ̀ gbogbogbò ọmọdé yìí sọ̀rọ̀ ọlọ́dún nínú ìmọ̀dún rẹ̀ lọ́dún oyin mọ̀dún tiẹ̀ nínú afárá ètò lámọ̀dún tiẹ̀ láàbà dẹ́kun ṣe mọ̀dún tiẹ̀ lálárẹ̀rẹ̀ àṣeyí sá mọ̀dún ọdún ayọ̀ lọ́mọ sí ọ̀pọ̀ ọdún ọkùn yẹn bí ọ̀sìn kú àṣeyẹ ara bàbàrà bẹ́ẹ̀tù ní gidigidi àtúndàpọ̀ ara bídà ń tirẹ́gẹ̀ ìtàgbà ọdọọdún làárọ̀ rẹ̀ pọ̀ ọdọọdún làárọ̀ ń sá ọdọọdún làárọ̀ mọ̀bì lórí àtẹ o ọdọọdún lè láṣọ ògbó ọdọọdún lè rògbò sọmọ ọdọọdún lè wòrán àpéwé ó ti ṣọdún èyí àṣeyí tá a lọ́dún o nínú owó nínú ọlá ẹ̀kú bá láàrọ̀ kúrí bá ẹ ṣe bẹ́ẹ̀ pẹ̀lú àgbà lórí o. ìwọ sá ti tẹ YoNolly àgbẹ̀ wá.